gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni o, báyìí owó yín ni. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dáhùn ìbéèrè 10, kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ dẹ̀ mọ̀ òǹkà yín dáadáa ló bá tán. Ẹ sọ̀rọ̀. Kí n mọ òǹkà mi dáadáa. Ṣebí ohùn yín já geere lẹ́ẹ̀kan nígbà tá à ń sọ̀rọ̀ nípa dídó, pé téèyàn bá sọ èdó téèyàn fi gúnlẹ̀ dáadáa. kéèyàn fi gúnlẹ̀ dáadáa kó dẹ̀ rinlẹ̀. kó dẹ̀ rinlẹ̀, ṣùgbọ́n báyìí ohùn mi náà rinlẹ̀ níwọ̀nba. ló bá tán. Ó dáa, tẹ́ bá ṣètò yìí o, tẹ́ wà ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan sílẹ̀ ètò yìí. Iléeṣẹ́ kan wọ́n jẹ́ Remimatics, ọkọ̀ làwọn ń tà, ọkọ̀ bọ̀gìnì. Bí wọ́n àwọn ọkọ̀ bọ̀gìnì tẹ́ ń lò yẹn, irú ẹ̀ ni wọ́n ń tà. Wọ́n ní wọ́n máa gbé ọkọ̀ fún yín. Àdúpẹ́ o. Ṣùgbọ́n tẹ́ bá ṣe é kẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ díẹ̀, tẹ́ ẹ̀ fi èdè míì kún èdè Yorùbá. Lẹ́yìn ètò á fún yín lówó nílọ́po 2. Àtúndúpẹ́. Ṣùgbọ́n tẹ́ bá sọ èdè míì tó pọ̀, tẹ́ wà ní ẹgbẹ̀rún 10, tẹ́ sì níbèrè lẹ̀, àní kẹ́ máa mú lọ. Ilé mi ò jìnnà sí ibà, ìyẹn náà tó repo. Ó dáa, tẹ́ bá sọ wípé rárá, mo kàn ṣáyàrí délẹ̀ bá ṣe é lànà ni, ó jẹ́ sí ayé á ṣe é lànà ni, ayé ò jẹ́ ń gbádùn á ṣe é là, tòró yàjẹ́ ní táyé gbàgbé á ṣe é lànà ni. Ó dáa, tẹ́ bá sọ pé ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín pátápátá láìkù kan, tẹ́ bá ṣe ń gbà wọ́n, owó yín á máa gbé pẹ́ẹ́lí lọ sókè. Ìyẹn náà tún dáa. Kí ló kọ yín? Akínbọ̀bọ̀lá Agboola. Akínbọ̀bọ̀lá Agboola. Níbo lẹ ti wá gangan? Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí, nílùú Òṣogbo. Òṣogbo òròkì. Àsálà. Níbo lọ́dọ̀ yín lóṣogbo? Ọmọlé Akínjọbí. Akínjọbí, Alékúwọdò. Irọ́. Níbo? Torí àwa súnmọ́lé ọba bí ọmọ ọba ni wá, ọmọ Mátọ̀mí lókè baálẹ̀. Lókè baálẹ̀. Mo mọ̀ bẹ̀. Bẹ́ẹ̀ni. Níbi mọ́ṣáláṣí. Kọjá mọ́ṣáláṣí sókè. Sókè díẹ̀. Àwa yà sọ́wọ́ tù. Ó dáa. Ṣùgbọ́n Èkó lẹ̀ ń gbé. Bẹ́ẹ̀ni. Ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí? Mo gbọ́ pé ẹ sọ pé ẹ gbé ní ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ni, ibẹ̀ wọ́n bí mi sí. Ibẹ̀ ni wọ́n bí yín sí? Bẹ́ẹ̀ni. Ó dáa. Bá ń fún ọ ní ìbéèrè. Kí ló dé tẹ́ mí kanlẹ̀? Ìbéèrè. Ẹ jẹ́ n wò. 860. Kí ni 800? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Irọ́. Kò jáde àbí? Ó kù díẹ̀. Irọ́. Kí ni 800? Ẹgbẹ̀rin. Ìgbà mẹ́rin. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin. Ọ̀tàlélẹ́gbẹ̀rin. Ọ̀tàlélẹ́gbẹ̀rin. Tẹ́ bá sọ pé ọ̀tàlélẹ́gbẹ̀rin. Ọ̀tàlélẹ́gbẹ̀rin. Kí wá ni ẹ̀ka? Kí ni Yorùbá ń pè Lis? Ẹ mọ̀? Li, I, Si, I. Kí ni? Ṣé mọ̀? Kí ni Yorùbá ń pè èdè òyìnbó náà fi kọ́? Ẹ mọ̀? Ṣé mọ̀? Mo ń gbìyànjú. Láti mọ̀. Tẹ́ ẹ bá mọ̀ ẹ mọ̀, tẹ́ bá mọ̀ ẹ mọ̀.
Mi ò mọ̀. ẹ mọ̀ ṣé ẹjọ́ wá ni. bẹ́ẹ̀ ni ṣé ẹ mọ̀. My God ẹ kúrò kí ni ẹ mọ̀. Mo mọ̀. Mami yọ iná Iná orí. ẹ mọ̀ ẹ ti mọ̀ sìn ẹ mọ̀ pòun ni. Mi ò ronú débẹ̀. Bá mi yọ hot seat yẹn ṣebí ẹjọ́ wá ni. Mo sọ kétò tó bẹ̀rẹ̀ pé mi ò báyàn kankan wá o. Ìgbà tí mo wá pàdé yín nísàlẹ̀ ẹ̀yin méjì lẹ jáde inú ọkọ̀. Ìta inú ọkọ̀ lẹ ti rí mi. Ìta la wà rárá o. Mo ti bọ́lẹ̀ inú ọkọ̀. Ẹ tí bọ́lẹ̀ nígbà tí mo rí yín o. Ó dà ẹ ti bọ́lẹ̀ ṣùgbọ́n ẹjọ́ wá àbẹ́ ẹjọ́ wá. Lórí ètò yìí èmi nìkan ni mo dá wá. Ó yá. Parí òwe Yorùbá yìí. Iná kò ní kí owó tán. Kéèyàn máa náwó ní kówó tán lọ́wọ́ ẹni. Ṣé mọ̀? Iná ò ní kówó tán. Iná ò ní kówó tán. Kádẹ̀ di owó kẹ́ka mọ́wọ́ kò sọ pé kó má sówó lọ́wọ́ ẹni. Ó wù mí kẹ́ gbà á. Iná ò ní kówó tán. Ká ti pa mọ́ owó ká fi ọwọ́ kòkòkò mú owó. Kò ní pé kówó má sí lọ́wọ́ ẹni. Kò ní kówó. Kò ní kówó má gbọ́wọ́ ẹni. Iná ò ní kówó tán. Péèyàn máa náwó kò ní kówó tán. Bẹ́ẹ̀ni so. Bá mi yọ sóyè. Ẹ pẹ̀lẹ́ owó sì kì í síbẹ̀ téèyàn bá kí n ṣọmọ nínàkúnà eléyìí. Ó ra nígbà mi bàbá náírà. Ó yá iná ò ní kówó tán àwọn ò ní kí owó pọ̀ sí i. Ní sùúrù iná ò ní kówó tán péèyàn láhùn kò ní kówó pọ̀ sí i. Tẹ́ bá ń ṣe tẹ́ ń ṣe fúnyàn tẹ́ ń. Ṣùgbọ́n iná ò ní kówó tán kéèyàn tó fipá mówó náà àwọn ni. Tó mú owó lé kókó. Ẹ wá ní ẹ̀yin wá sọ pé kò ní kí owó dín. Kò ní pé kówó má gbé lọ́wọ́ ẹni. Kò ní kí owó pọ̀ sí i ló yẹ kó jẹ́. Ṣùgbọ́n mo súnmọ́. Ṣé kí n fún wọn? Iná ò ní kówó tán àwọn ò ní kówó pọ̀ sí i. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? 913 ìyẹn rọ. 700 lé ní 13. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Bọ́ọ̀tì. Dodo. Bọ́ọ̀tì. Ṣùgbọ́n kan ń bẹ láyé mi èmi kò fẹ́ mọ́ látòní lọ. Bọ́ọ̀tì. Kéèyàn sanra kó tóbi kó lómi lára. Àbí ó lómi lára ní bọ́ọ̀tì. Ó dáa ṣe mọ ọkà bàbà téèyàn gún tó máa ń sá. Ṣe mọ ọkà bàbà? Ẹ mọ ọkà bàbà? Mo mọ ọkà bàbà. Téèyàn gún tán sá ṣùgbọ́n ọtí náà fẹ́ fi ṣe. Tán fi ṣe burúkutu. Tẹ́ bá sọ bẹ́ẹ̀. Tán bá sá ìyẹn ni wípé wọ́n máa ń pòwe kan pé ẹni
o sábọ̀tì òun bẹ̀rù òjò o sábọ̀tì kí ló wàá fẹ́ kójú rọ̀ fún. òun bẹ̀rù òjò nítorí tó bá sábọ̀tì o wàá máa sá tójò bá ti ń ṣú wàá fẹ́ tètè lọ síbi tí ó wà kó lè kó ṣùgbọ́n o sábọ̀tì òun bẹ̀rù òjò bíi pé báyìí ẹ ti wà ń bí o lọ́mọ sílé o fẹ́ sọ pé o fẹ́ lọ fọ́mọ lọ́mú kí ló ń kàn ẹ́ lójú jẹ́ ká ṣeré jẹ́ ká jẹun o sábọ̀tì òun bẹ̀rù òjò bọ́ ti ní àwọn ní ọkà bàbà tá a sá bá mi yọ kérédé wọn gbà ẹ wò owó ṣìkì síbẹ̀. ó máa ṣe o. kí ló dé gẹ̀ẹ́sì kan péré lẹ̀ sọ níbí ẹ jẹ́ wo. 500. 500 sọ ọ̀rọ̀ 5 tí àmì ohùn orí ẹ̀ jẹ́ dòrèmí dòrèmí fàṣọlátìdó dòrèmí. ilé ò gbọ́dọ̀ rí báyìí. àtijọ́ dòrèmí. àtijọ́ dòrèmí. àti wí dòrèmí. àti wí ó yá akọ̀mọ́ mọ́. àti lọ dòrèrè. àpamọ́. òkè yẹn. mo sọ yẹn o. ẹ sọ kí ni. mo sọ yẹn o. ẹ sọ kí ni. mo sọ. kí ni. mo sọ nǹkan tẹ́ ẹ ní mo sọ yẹn. kí ni mo lẹ́ sọ. èdè gẹ̀ẹ́sì tẹ́ sọ yẹn mo sọ. mo sọ o. mo sọ. ó dáa. ó wà lọ́kàn yín pé màá sọ ni ṣùgbọ́n mo sọ. ó dáa. ẹ ti. mo ti sọ 3. 3 wo lẹ sọ. mo ti sọ àpamọ́ mo ti sọ àti lọ mo ti sọ àtijọ́. àti lọ dòrèrè. ok. sáàmì yóò kè yẹn. ẹ pẹ̀lẹ́. àti wí. dòrèmí. àti wí àtijọ́ ó kù 3 ṣé kí fún yín lẹ́yọ̀kan. ẹ fún mi. ìṣesí. dòrèmí. ó di 4 ó kẹyọ̀kan. wọ́n ní kò sí kinní kan àṣepamọ́ ló wà. kinní kan ò sí. àṣepamọ́ ló wà. tí bá gbọ́. àṣegbé. àṣegbé. ó máa ṣe o. tó bá ní nǹkan tí máa dà lélẹ̀. ohun aláfẹ́dà rẹ o ohun aláfẹ́dà ṣé òun lọ́ládà yìí. ìgbọ́n kò ṣe lè tẹ́mi fẹ́ dà mo dà ẹ́ tó bá ní nǹkan tí máa dà lélẹ̀ máa jiyàn. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àbí ẹgbẹ̀rin. kí ló sọ. tí Yorùbá bá sọ wípé ènìyàn ṣe lákàlàkà. lákàlàkà àbí lákàlàkà. làkàlàkà yàtọ̀ sí. lákàlàkà kí ló túmọ̀ sí. ó máa ṣe o. ẹ mọ̀. lákàlàkà. lákàlàkà. wọ́n ní. ẹ ràn mí lọ́wọ́. ẹni tí kinní kan bá ló ń ṣe kinní kan lọ sílé. ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló ń ṣe lákàlàkà sí. lọ sílé alábẹ. kí ni wàá ní kéèyàn ṣe lákàlàkà. ẹni tí ìjàmbá tọ́rọ̀ bá dé bá tó yí. kí ni kéèyàn ṣe lákàlàkà. lákàlàkà ni pé kẹsẹ̀ má tolẹ̀ kó máa tiro. to hop like òun ló máa sáré ṣe lọ sí bẹ́ẹ̀ ni to hop is to ṣe lákàlàkà. adúpẹ́ o. ẹgbà kan. ẹ kú ràn lọ́wọ́ o ó ti jẹ́ ẹyọ kan lọ o. owó yín sì kì í síbẹ̀ o. bẹ́ẹ̀ ni ó kì í
òde òyìnbó tí mo sọ ló ń dùn mí. Èmi gan ó dùn mí. Owó tó yẹ kí n fi pa bí ìlọ́po bí 10 nǹkan tó yẹ kí n mú lọ bí báyìí nìkan ni mò ń sọ. Ó dáa. Ṣùgbọ́n ó bà ló bà 957 kí ni 957? 787 ọ̀tàdínnímẹ́ta. Ọ̀tá mélòó lẹ́ni? Ọ̀tà ó dín ní mẹ́ta. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbàrún dín mẹ́ta. Kí ló wá sọ? Kí ni Yorùbá fún èdè yìí? Misconception. Kéèyàn ṣìyàn gbọ́. Misunderstanding. Àríyànjiyàn. Kò ṣàríyànjiyàn. Kéèyàn ṣe ọ̀rọ̀ fún concept. Kí ni concept? Èrò ni concept. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí èrò ni. Nǹkan tá à ń ṣe yìí èrò ni. Aṣọ tẹ́ wọ̀ yìí èrò ni. àṣírò. Àdúpẹ́ o. Àṣírò. Àdúpẹ́ o. Àṣírò. Kéèyàn ṣì miss ni ṣì. Torí tí bá sọ pé kéèyàn kò ṣe nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi nìyẹn. Èdè yẹn gangan lẹ béèrè lọ́wọ́ mi. Títúmọ̀ ẹ̀ dẹ̀ jẹ́ àṣírò. Àdúpẹ́. Ìgbéraga dé. Ó yá. Ìyá ni obìnrin abiyamọ. Kí ni Yorùbá ń pè ní ìyá? Rárá o. Ìyá Remi. Remi ìyá. Remi. Ìyá ni abiyamọ, ìyá ni ìyá, mother, mama. Kí wá ni ìyá? Ẹ mọ̀ pé ẹ dúró. Wọ́n máa ń pòwe kan yẹn, wọ́n á ní èèyàn ó yé yín, ẹ ní sùúrù, ó yá, ẹ kojú sí mi. Tẹ́ bá ti wo bẹ̀yẹn, màá yọ lójú owó yín, ẹ wò mí. Ìyá. Mo ti gbọ́ èdè yìí rí. Kí ni? Ìyẹ́. Ìyẹ̀lẹ̀ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ẹ ní sùúrù. Olófòfò. But ẹ má. Bá mi yọ bọ̀ tiẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀. Mo mọ̀ nǹkan tó mú mi sọ. Ṣùgbọ́n ẹ má sọ pọ̀ rẹ̀ wá ní olófòfò. Bẹ́ẹ̀ni, ó ràn yín lọ́wọ́ látàárọ̀. Ẹ fẹ́ ràn wá lọ́wọ́ ju bólófòfò ṣe ń ràn wá lọ́wọ́ lọ o. Jọ ràn wọ́n lọ́wọ́ sí i. Kí ni ìyá? Ṣé pẹ̀lú nǹkan tó sọ bó ṣe ṣe yẹn ó ti ràn yín lọ́wọ́? Ibi tó ń kó nǹkan sí. Ni ìyá. Tó ń kó nǹkan sí. Igi ni ìyá. Wọ́n ní èèyàn á jẹ ìyà, á jẹ ewé ìyá. Wọ́n ní wàá jẹ ìyà lẹ́nu, wàá jẹ ewé ìyá. Ewé igi ìyá yẹn òun ni igi ni ìyá. Ẹ jẹ́ o. 2,582. Mo ti rí lè ní àìmọye ìgbà. Kí ni Yorùbá ń pè ní òbèlè? Ó ń blé. Ó dùn mí gan-an. Kí ló dé? Ẹ mọ òbèlè. Ẹ mọ òbèlè. Òbèlè. Ṣé mo rìn yẹn? Dayọ̀ Kújọ́rẹ̀. Mo mọ̀ òbèlè. Kí ni? Ọkọ̀ ojú omi.
òbèlè la ní wáyé o ọkọ̀ ojú àwáyé omi kékeré tó máa ń fi igi wọ́n máa fi wà igi yẹn gangan ní òbèlè. ẹ ṣé o ẹ fún mi ní ìbéèrè tó kù ẹ pàtẹ́wọ́ fún mi ẹ ṣé o olófòfó. tóyìnbó máa wá ní padu your own canoe àbí padu kíní yẹn gangan ní òbèlè ó yá kíni. okòóléníẹ̀ẹ́dẹ́gbàrún-dín-kan. ó dáa kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí. ẹkẹ́ tàbí rere ẹkẹ́. ẹkẹ́ ṣùgbọ́n bákan náà náà ṣe kọ méjèèjì. méjèèjì. ẹkẹ́ àti ẹkẹ́ mímu. ẹkẹ́ kí ni ẹkẹ́. àgé. àgé máa wọ. ẹkẹ́ ni nǹkan tó fi ń kọ nǹkan. rere ẹkẹ́. ẹkẹ́. ẹ ràn mí lọ́wọ́. báwo ṣe ràn ọ́ lọ́wọ́ kò sí mo ṣe lè ṣe. ó rọ̀ tó yẹn. ó rọ̀ jù bẹ́ẹ̀ lọ. ṣé ẹ mọ̀. kí ni. ìjàkadì. wọ́n ti yọ o. ìjàkadì lẹ́kẹ̀. àwọn ọmọ ẹkẹ́. ó mà ṣe o. àmú ẹkẹ́. ẹkẹ́ mímu ni ìjà tó ń jà tó ń ẹkẹ́ ni bó ṣe báyìí mímu yẹn ni kó àwọn méjì tó jọ ń jà papọ̀ ọmọ ẹkẹ́. eléyìí dùn mí o. ṣó tó kù ni. ẹyọ kan tó kù nìyẹn. ó máa dojú táwọn tèmi o. ó dà. kí ni ìyàtọ̀ mo mọ eléyìí ni. kí ni ìyàtọ̀ láàrin ìlábùrú àti àbìlà. ìlábùrú ni nǹkan tí bóyá funfun báyìí tí dúdú wà lára ẹ̀. mo mọ̀ ẹranko ni méjèèjì ẹ̀ náà. bá mi yọ náà yẹn. èdè Yorùbá ni o. ìlábùrú àti àbìlà ẹranko làwọn méjèèjì. ìkan máa ní àbàwọ́n ó máa fi bóyá ó níbi dúdú àbí àwọ̀ mi là. èwo nìyẹn. ìlábùrú. àbìlà. zebra. ní àbìlà. kí wàá ní ìlábùrú. funfun báláú. ó ní. aṣọ mi àfúfú. ẹṣin funfun. èèyàn kan olórin takasúfè yìí àbìlà ní zebra. ìlábùrú ní baboon. ó ní ìlábùrú. ìlábùrú náà ni. ìlábùrú jẹjọ àfúyí. adúpẹ́ o. ẹgbẹ̀rún lọ́rùn márùndínlọ́gbọ̀n owó kì í síbẹ̀. téèyàn bá kí nànà kùnà eléyìí gbogbo ilé fi jẹun. fọjọ́ mẹ́ta. àti fi jẹun lẹ́nu. ṣebí mọ̀mọ́ làárọ̀ ra fi sí àmàlà méjì mọ̀mọ́ kan fíyàn kankan. níyàkó yó. níyàkó. adúgbò lọ́wọ́ rẹ̀ àwọn tí wọ́n ṣe agbátẹrù abala yìí àtọ́ ní ká gbé ọtí ọmọlúàbí fún yín Goldberg wọ́n ní ká gbé fún yín pé kẹ́ fi ṣara rí ìta ló ń dúpẹ́ ta la gbé fún. eléyìí ẹ ti lẹ́yìn ọkọ àbí. mo tí ní. ẹ tí ní eléyìí àfúyín àfún àwọn náà lẹ́yìn ọkàn ilé ìkẹ́ máa fi kọ́ nǹkan. ti yí di adúpẹ́ pé ẹ wá sórí ètò yìí inú mi dùn láti gbà yín lálejò inú mi dùn gidi gan ni
Ọlọ́run Olódùmarè á máa tú ilé àtọ̀nà yín ṣe gbogbo nǹkan tó ń mí àtèyí tí ò mí nínú ẹrù yín kò ní pẹ́ dín o iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí máa rẹ́ sí iwájú iwájú lẹ máa lọ o láṣẹ Elédùmarè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò léni o ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ a tún ti ṣe tèmi o a tún fún wa lórí ọ̀fẹ́ àti ṣe tẹ̀mí. Ẹ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nǹkan tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ fi ń wà ní sáà yìí. Ọlálékan lórúkọ mi ọmọ Fábílọ́lá èjì ọba ní mí ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà orin arégbèdísọ ọ̀dọ̀ fi roko arégbèdọ̀rán ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kámárì máa sẹ̀yìn bóńbí. Kámárì máa sẹ̀yìn bó. Kámárì máa sẹ̀yìn bóńbí. Kámárì máa sẹ̀yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Ká lè jọ máa lò.